ìlú Ìwó yá ẹja lọ rèé kọ́ba wa tẹlú ẹja lọ sáàfin Olúwo Gbàgídá ká lọ kọ́ba wa Abdulrasheed. Ìwó mú lódò ọba ọmọ Atẹ́nigbọlá ọmọ Adékọ́lá Atẹ́nigbọrẹ. Ìwó tí ò ní lẹ́kùn tí ò ní kọ́kọ́rọ́ ẹrú wẹ́wẹ́ ni wọ́n fi ń delé tiwọn. Ọmọ àfọ̀bẹ́sìn ló ṣapátá. Ọmọ Akéwùgbọ́lá ọmọ Àṣàdó Àgbẹ̀sìn. Àgbérí olólà ti sá kẹ́kẹ́ ọmọ olólà ti bàbàjà. Bàbá ta ló tó gbowó là lọ́wọ́ wọn ẹni ó dánwò ní fàbẹ́ báwọ̀ gbẹgẹdẹ lábẹ́ bẹ́wọ̀ rẹ. Iṣẹ́ mẹ́ta ni Ìwó ṣe. Àwọn kan akọ́mọ ní kéwù. Ìran kejì àṣàpátá. Ìran ẹlẹ́ẹ̀kẹta ní kọlà tí sojú lóge. Ọmọ ajẹ́kí múmi àyíbá. Ọmọ ajólẹ́wùwà. Asunkúngbadé. Ọmọlúwo Gbàgídá ọba lọ́rùn ló fẹ̀. Ìwó ló ní ẹ̀dá alẹ́ka tó gún pín. Ológun ọjọ́ òun òpin dáadáa. Bí wo là àní bí wo lówó lọ́wọ́. Ẹrú ti ń ṣe mí ní ràmíràmí tó yọ̀lé lórí o. Torí bẹ́rú lówó lọ́wọ́. Tolówó ẹrú ni. Bẹ́rú là ń kọ́. Tolówó ẹrú náà ni. Ọmọ aparinsẹ́sẹ́ ayaba. Ìwó ló ní kárìn ká sakọ. Bàbá wọn ló ní káfẹ́ kọjẹ́ kí n gbé àkàrà. Kámú kọ́ kájẹ́kì kájẹrin. Ìwó ló nìyún. Báńkọ́ sébà ni. Ìwó ọmọ onílé odídẹrẹ́. Ọmọ akáwósowó. Ọmọ akábìsọ̀rọ̀. Omi nìwó mu. Bàbá wọn ló ní ká mọ́dọ̀ ọba. Bí wo bá mọ́dọ̀ ọba wọn á mú mi àyíbá tí wọ́n bá. Bí wo bá wà mú mi àyíbá bàbá wọn á mú yányán wọn á mú wọta tẹ́rẹ̀rẹ́ bí ilé. Bàbá wọn á mọ́dọ̀ ọjà. Odò Olúpọ̀ ńkọ́ omi bàbá ẹ̀yìn ni. Ọmọ arómi yílé ká arómi gba ilẹ̀ gbákejì.